Splendid Cartoon Yorùbá. Whoa! Ó ti sú mi jàre. Irú kí leléyìí báyìí? Neighbor, ṣé kò sí? Wáyà ọ̀dọ̀ mi lórí látòpò látànà. Gbogbo àdúgbò ló níná, èmi nìkan ni mo ò níná. Ẹ pe àwọn NEPA. Mo kúkú ti pè wọ́n. Wọ́n ní ó di Monday káwọn tẹ́lẹ̀ wá. Monday ò pẹ́ mọ́. Ó pẹ́ o. Báwo ni màá ṣe wà wọ́n match World Cup? Ẹ lọ viewing center now. Tí mo bá wá lọ viewing center lọ́sàn-án, ṣé màá ti wá tọ generator lóru sùn mọ́jú ni? Epo ò dẹ̀ ṣe kọlù báyìí. Kí lẹ wá fẹ́ ṣe báyìí? Tí mo bá tiẹ̀ rí ẹni tó máa ṣẹlẹ̀ bá mi ṣe connection yìí lórí òpó. Àbí ẹ mọ electrician kankan ládùúgbò yìí ni? Ẹ fẹ́ ṣe illegal connection. Kí ló fi ń ṣèyàn? Mi ò kọ́ ẹyẹ kíye tó bá máa ná mi. Kẹ̀dẹ̀ máa wá wò electrician ni boyfriend mi o. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni, ó kàn jẹ́ wípé owó ẹ̀wọ̀n ni. Owó tó níye àbùkù kan. Mi ò kọ̀ láti sọ ẹyẹ kíye. Kí ṣáà má ti sùn ní òkùnkùn ní wíkẹ̀ndì yìí. Ó dáa, ẹ jẹ́ kí n pè é. Sidi my love, bó o ni? Mo ní náà ọ̀tá mi, a kú oríire. Mo ti bá ẹ gba contract olówó ńlá. Contract? Bí èlò ni? 100k. 100k? Owó ńlá ni o. Anything for my love. Ṣùgbọ́n àdéhùn wà o. 70-30 la máa ṣe. Màá gba 70k. Ìwọ á fọwọ́ mú 30k. Kò sí ìṣòro, àmọ́ irú iṣẹ́ wo ni? Kò ń ṣe iṣẹ́ kan tó le dandan ibẹ̀ yẹn náà. Wàá kàn gun òpó, wàá so wáyà pọ̀. Dúró ná, òpó wo? Ṣé kìí ṣe òpó ná? Òpó inú náà ni. Kó dẹ̀ máa wo òpó yẹn ò fi bẹ́ẹ̀ ga púpọ̀. Sidi, mi kì í ṣe NEPA náà. Mi ò dẹ̀ kọ́ṣẹ́ electrician. Má kàrà mọ́ ẹ̀, nǹkan tó lè ṣe ni. I believe in you. Mi ò gun òpó ná rí láyé mi. Ìjókòó nìkan bẹ̀rẹ̀. Fi eléyìí ṣe àkọ́kọ́. So wáyà pọ̀ kó bọ́lẹ̀ kò le rárá. Tí n bá jábọ́ ńkọ́? Ẹlẹ́dàá mi kọ̀, ò ní jábọ́. Tí iná bá gbé mi ńkọ́? Orí mi kọ̀, iná ò ní gbé ẹ. Ó dáa, tí àwọn NEPA tó máa arrest mi ńkọ́? Jẹ̀dá mi ò ní jẹ́. Sidi, ṣé ó dá ẹ lójú? Má fọ̀, I got you. Eyes on the money. Ó dáa, mo ti gbọ́, mò ń bọ̀. Ó ṣe bébì. Àjọsọ wa ní 100k. Mo ṣe transfer 50k sí Sidi. Tí iná mi bá ti tàn, màá balance 50k tó kù. Kò sí ìṣòro. Mo ní náà ọ̀tá mi, electrician tó mọṣẹ́ ju NEPA lọ. Ó yá pé wá débẹ̀. Orí ìyá mi, sinmi lọ o. Èwo negative and positive báyìí. Splendid Cartoon Yorùbá. Àwàdà tí ò lẹ́lẹ́gbẹ́.